ọbẹ̀ kì í mì níkún àgbà, òwe súnà ni. Òwe súnà a jẹ́ pé nǹkan mọ́ ju nǹkan lọ. Àwọn èèyàn sì fẹ́ sin lọ́hùn. Ẹ̀wí káláyé wa ní ìsìn ọkọ̀ bọ́lá wà nínú ní ó bá wa ní wàláhì ó sì bá nínú Islam. Kìí sì sọdún méjì, kìí sọdún mẹ́ta, kìí ṣe mẹ́rin, kìí ṣe márùn. Ó bá nínú Islam. Báadà al-Fath ni Abdullah ibn Abbas tó gba Islam. Pẹ̀lú bàbá wọn Al-Abbas. Ṣé mọ̀ túnmọ̀ rẹ̀? Ibn Umar fẹ́ lógún bá tí wọ́n jó lọ ní ustasdira wọ́n ni ṣìkèrè nígbà tó di Uhud wọ́n ni ó ti dàgbà ẹjọ́ lọ. Òun ló fi jẹ́ píjọ́ tí Muawiya sọ lórí mẹ́bà báyìí pé ó ní mo fẹ́ dá ló ti máa sọ yíkan dáwà lálẹ́. Àwa nígbà tá ń jà fún Islam yẹn kìí fi ilé ìyàn bàbá yẹn náà ó ní ṣùgbọ́n mo wọ́n ti máa sọ yé ti wàhálà. Because Muawiya ń sọ lórí mẹ́bà rí pé gbogbo ẹni tó wá fẹ́ takò ọ̀rọ̀ ó wá bọ́ síbí àyè ó sì Ibn Umar náà ní báwí tí n bá dáhùn àwọn afáàfí máa ń sọ pé ìbẹ̀rù Ọlọ́run ìjíyàn dá wà lálẹ́. Bẹ́ẹ̀ni àìmọye tí yóò mọ̀ pé ṣùgbọ́n ìgbọ́dọ̀ sọ tí n bá sọ yóò dá wà lálẹ́. Àwọn bí Abdullah ibn Mas'ud radiyallahu anhu limadha lam tarudda ala Uthman atamma ó pé rákà mẹ́rin ní Muzdalifa àbí ní Muna ó kí rákà mẹ́rin ní Muna ó jọ pé Muzdalifa náà kí ló dé oṣù tó kí lẹ́yìn rẹ̀ ó ní tí máa ilé sọ̀rọ̀ jẹun ápín ní akíbẹ́ fíkò báwọn sábẹ́ ṣe rí ní ẹbá ṣe gbọ́dọ̀ rí nìyẹn. Ọbẹ̀ kì í mì níkún àgbà, òwe súnà ni. Òwe súnà tẹ́ẹ̀mẹ̀rí ẹ̀ kuburul abrar sudurul asrar ẹni kuburul asrar sudurul abrar. Ìgbáyà àwọn ẹni rí làṣírí tó pọ̀ wà, wọ́n mọ̀ tó pọ̀ ṣùgbọ́n wọn ní sọ. Shafi'i ní al-hikmatu ashara, ọgbọ́n mẹ́wàá ni, wat-taghafulu tis'atun minha. Kíyàn rí kó ṣe bí epo òun ní 9 nínú ẹ̀. Ọmọ èèyàn ló ti kó wà láwà bálé ayé ẹ̀, ó sọ tó rí gbogbo tó rí ló fẹ́ sọ. Ó rí pé lásán àwọn èèyàn jókòó tí mọ̀ ẹ̀sìn ní kápọ̀ ń bẹ̀ ni. Ó ní al-hikmatu asharatun wat-taghaful tis'atun minha. Ẹni kí ni Imam Ahmad bin Hanbal sọ? Ó ní al-hikmatu ashara wat-taghaful kulluha. Kulluha taghaful. Wọ́n tún yẹ ọ̀kan kó bẹ́. Èyí tó sẹ́kù nǹkan taghaful ni ó sẹ́kù ní hikma. Kíyàn orí kíyàn ní tún smile. Sórí nǹkan pé ìjàmà bá lọ. Wọ́n bí pé ta ni al-qays, ta ló gbọ́n? Ó ní al-fatinul mutaghafil. Ẹn tó rí ṣùgbọ́n ẹrù pé kò rí nǹkankan. Al-fatinu ó yé al-mutaghafil. Ẹwà tán bá tó pèsè yóò ní kí lè mímọ̀. Wọ́n á ní kò dá kan mọ̀ ẹ ti mọ̀rọ̀ mi. Ó sì mọ̀ fẹ́ wà. Ọlọ́run kó wá kẹ́ president wa. Mo kàn fẹ́ sọ ní tó ló dá. Níjọ́ tí ìyàwó wọn sọ̀rọ̀ kìnnì kan àkàrà táwọn èèyàn tó di issue tó sọ déré. Hikman yẹn tagọ́fù. Ṣé kò tó bí ànú ni? A tó bá ní làákàyè bí wọ́n ṣe máa ń ṣe. Ó sì di nǹkan mi, topic sì change láti jọ náà. Al-hikmatu ashara wa taghaful tis'atun minha. Kó wá bọ́ síta fún wọn ẹlòmíì tí ò jẹ́ kó rí ilé ẹ̀ manage ni ẹ̀ láàrin àwọn ìyàwó ẹ̀. Gbogbo nǹkan ló fẹ́ dá sí láàrin wọn. Gbogbo nǹkan ló padà bàjẹ́. Àwọn kò matter, let's continue. Onímọ̀ tún lé sí. Gbogbo nǹkan ló fẹ́ mú. Al-hikmatu asharatu wa taghafulu tis'atun minha. Tis'a. Mẹ́sàn-án. Bal al-hikmatu kulluha taghaful kama qala Ahmad. Ọlọ́run kò ṣàánú wa.
so idha dhukira ashabi famsiku wa idha dhukira Bukhari níbẹ̀ yẹn rahimahullah ẹ wo bó tún ṣe ràn wá lọ́wọ́ níbi bìbùká ìbáàbí ó sì ti fi sí khalas ó ṣe rọ́dù kan fún àwọn Shafi'iyya la ilaha illallah wa kana yamilu ila Shafi'iyya al-Imam al-Bukhari kana yamilu ila Shafi'i fil fiqh tó wá ti di bí fíkì báyìí Shafi'i ọbẹ̀ kí mìíràn àgbà kí okú mọ̀ gbé ọ̀hún yọ́ta wa náà bá ti bá tí mo sọ yìí yọ́ta bá bá débẹ̀ àárín nǹkan tí mi ò sọ nìsí yọ́ta bá bá dé wípé tí mo sọ yìí tí mo sọ pé kánà yẹmí lè lọ ṣàfihàn àwọn ni àbúrò ti rí náà ẹ wà rí tẹ́wà tí wàá rí wà ní àbò tí wọ́n sọ lé náà kí ló tẹ́wà sọ lé ń jọ ìwọ́n ní ọbẹ̀ ibi inú àgbà àwọn tó gbọdọ̀ dà lúrú torí ti máa sọ alcohol bí 50 lẹ́fì mọ̀ clear ẹ̀ pé so ó wá ń sọ pé èmi kan sọ èmi kan sì rí wáyà nù bá a dẹ̀ ṣe gbọ́dọ̀ ṣe nìyẹn tá a bá fẹ́ tún nǹkan ṣe in tí wáyé pé kò necessarily mean ni kó lè tún nǹkan ṣe at that time natajannabu agbèjù sílẹ̀ náà tásìkò rẹ̀ ó fi tó